ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ìbí o, ọjọ́ ìbí o, ọjọ́ ayọ̀ ló jẹ́. Bàbá mi kan láṣàbí adé o, Zakiratu o, oore gangan àṣàbí adé, aya Ọláwálé ni mo ń ké sí. Òní ní sọjọ́ bí rẹ̀ gangan, adúmáadán arẹwà lóbìnrin, àṣẹ ìsá mọ́dún mo lọ́dún ayọ̀, ọdún ire ọdún ìdùnnú lọ́mọ bá wọn ṣe. Mo tún ráyọ̀ àṣàbí o, aya Ọláwálé náà ni mo ń kí lọ́wọ́lọ́wọ́. Bétí ẹ bá ń já bétí ẹ bá ń já mo pé ọmọ sí mi kan rárá. Ọjọ́ bí rẹ tó dé náà ni mo ṣe ń pòókì rẹ. Mo ní kí n lè bá ọ dé láwọn bàbá rẹ ni. Mo ní kí n lè bá ọ dé nupá láwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọlọ́mọ. Àṣẹ ìsàmọ́dún ọmọ wọn lẹ́dẹ̀ mọ̀ pàrógùn, mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o. Kó wa mọ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi gangan ni. Àṣàbí ò ní tètè kú o, aya Ọláwálé ò ní kánjú kú o. Wàá dàgbà wà lógbó lágbára lọ́wọ́ lọ́hùn ọba, a ò bá níwọ̀ ọtí láàrin ẹgbẹ́. Zakira mo pé àwọn mọ̀mọ́ níwọ̀ ọtí láàrin ọgbà lọ́hùn ọba. Ikú wa níjà ọgbà lọ́wọ́ wa gangan ni. Mo pé òkú ọdún ó sì kó àṣeyẹ, ìlọ́wádìí pálọ̀hún bàbá rẹ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mébí wọ́n lọ́mọ ẹ̀dẹ́ mọ̀ pọ̀ arógùn, ọmọ arógùn mọ́ fi ti bọ́ ṣe ìyá ọkọ̀ àgbò. Mébí wọ́n lọ́mọ ají lálá ẹ̀sọ́ o, ọmọ ají fọjọ́ gbogbo dára bí ègbìn. Ọmọ elépo rẹ́dẹ́, ọmọ ẹ̀wà dòdò, ọmọ ajé jù sóhun náà ń poríkìlì àwọn bàbá rẹ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mébí wọ́n lọ́mọ agbálẹ̀ ìgbéra tó lẹ̀dẹ̀ lé. Mébí wọ́n lọ́mọ alápò ti èmi, ọmọ arógun mọ́ fi ti bọ́ ṣe. Mébí wọ́n lọ́mọ tìmí ọlọ́fà náà. Mébí wọ́n lọ́mọ tìmí àgbálẹ̀ tí ń tọ̀fà séyàn bí. Ọmọ arún bàdówọ̀ ló mọ̀ ọ́ gbọ́, ọmọ arún gbogbooro wọlé ẹ̀dẹ́ kò lè rẹ̀ mí o. Àṣàbí o, kémi mọ́lẹ̀ dẹ́dẹ́ nínú ilé ọ̀hún bàbá rẹ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Mo pé bẹ́ẹ̀ bá rẹ̀ dẹ ẹ mọ̀mọ́ bẹ́ẹ̀ dẹ̀ jẹ́, torí tẹ bá darí dé látẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ lẹ́ẹ̀fà bọ̀ sí nínú ilé ọ̀hún bàbá rẹ tí wọ́n gbé bí ọ̀hún lọ́mọ gangan ni. Àṣàbí mo ní kó pẹ́ láyé kan ìkéṣe láṣẹ lè dùnmáre ọba. Ǹjẹ́ tó bá rí ta ní nǹkan ewì kí ọlá tẹ̀ kan. Mo pé Adésínà lèmi ń jẹ́, Abẹ́bọ̀láyì tára ń fẹ́. Àkànní Akéwì Àgbáyé lórúkọ tèmi.